Africa Content TV. صلى الله عليه وسلم. الله أكبر. Àdéhùn yọrọ ọlọ́run àtàní ẹ̀ wọ́n bá gbogbo àwọn ẹni ọlọ́run látòrí Sheikh Ahmed At-Tijani radiyallahu ta'ala anhu. Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niyaz radiyallahu ta'ala anhu. Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah radiyallahu ta'ala anhu. wọ́n bá bá wa صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلول تغمده الله برحمته آمين. وما باوى مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين العدمي رحمة الله عليه. الله ولا باتي أطرفه وبكارو وباباوى جانك نوع الفن الله هذا بابا بكاري يكارو الفن الله kọ́rọ̀ ọ̀la wọn lọ́lọ́ àkọ́kọ́ àdúrà mi bàbá wa pírẹ́sidẹ́ntì Nàìjíríà bàbá Bọ́lá Ahmed Tinubu tí bàbá wa Dr. Abdulkadir Hamzat wa ṣojú wọn níbí àti bàbá Smith ọlọ́ọ̀bá àbẹ̀sọ̀ ẹ̀ṣọ́ wọn àgbègbè wọn tí wọ́n sọ̀kalẹ̀ dáadáa fún aláṣeyọrí. Wọ́n kí Deputy Governor Ọ̀yọ́ State ọlọ́run bá fún aláṣeyọrí. Ààrẹ Mùsùlùmí kí kálukú tí jẹ́ jàǹkànjàǹkànjàǹkànjàǹkàn torí àkókò. Ọgbọ́n kí bàbá wa tó jẹ́ pírẹ́sidẹ́ntì fún Azam-Din ẹgbẹ́ ẹ̀kọ́ aláfẹ́ra kó àti dẹ́pútì wa ọkẹ́ àlájọ wa nàìjíríà àti àdúgbò tí yẹ àṣàbí lápapọ̀. Bàbá wa àgbà, bàbá wa ìmáàmù nílò Ìbàdàn bí àdúgbò àgbègbè rẹ̀ ọlọ́mọ àti bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti gbá wọn àtàgbá wọn ọlọ́mọ má fi kàdà wọn láàmú àbákọ́lá àwọn ẹ̀rọ wọ́n ti wá kí gbogbo tí jẹ́ kábínẹ́ẹ̀tì Imam Al-Alfas wá kí bàbá wa kíkẹ́ ọlọ́sọ̀ọ́ bàbá wa Dr. Bari gbogbo ẹ̀ àgbàlagbà mú kí torí àkókò nítorí ọlọ́ọ̀ wọ́n kí bàbá Al-Kubra bàbá sẹ́wù nájúmọ̀ bí bàbá mọ́gàjì àgbà lókè ààrẹ wọ́n kí yóò ọlọ́run ẹ̀kọ́ aláfẹ́ra kù bàbá ẹ̀kọ́ aláfẹ́ra kù bàbá ọlọ́run yọjú bí nà síra ọlọ́dàbíwá sallallahu alaihi wasallam. bàbá wa ní máa ń bá gbà ní bàbá ọlọ́gbọ́lá tó ti bàbá alábi ṣe dáhùn torí àkókò bàbá ti wo àtàrù bí rẹ̀ pé wọ́n máa sọ time factor àkókò púpọ̀ ọjọ́ òní ọjọ́ àdúrà mi gẹ́gẹ́ bí ìfàmọ́ àṣàbùdé ti sọ wọ́n wá Sheikh Alhaji Abdulrahman Ahmed ẹ̀kọ́ aláfẹ́ra kù àmọ́ Al-Qur'an ayé àkànná ní káàdì ọmọ jẹ́ fìdá fún bàbá بعد بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء
òkú ṣe síwájú bàbá wa Fadilatu Sheikh ọmọ ìdíni Bello Àjàní owó òjò kú ká má ṣàdúrà fún mi bàbá ti ṣàdúrà ara wọn kalẹ̀ kó tó lọ. àmánu kàlámà tọ́lọ̀ sí fún bàbá gbogbo èèyàn tọ́lọ̀ bá ní kí star ló tètè jáde kí ó rẹ́lifáǹtì tó fi kú ẹ̀rù bí òkú wọ́n ti gbàgbé ẹ̀ ìsìnkú ayé àmọ́ bàbá yìí rẹ́lifáǹtì tó fi wọ ilẹ̀ rí gbogbo tí wọ́n kí ó wá sí gbogbo tí wọ́n tó wá sí lójú ayé wọn pátá lọ́wọ́ ọlọ́run tí wọ́n sọ àtúnṣe tí wọ́n ṣe sàárà tí wọ́n ṣe ájì tí wọ́n lọ kúmúrá tí wọ́n lọ mákàdà fún un. wọ́n á sára àwọn olóbi ṣùgbọ́n àwọn. àsára àwọn olóbi ṣùgbọ́n àwọn. ọgbọ́n tí ní òkú bá ti wọlé gbogbo ń tà bá wá sí fún ẹsẹ̀ ìsáàbù kan fún ni ẹsẹ̀ àdúrà fún ni ẹsẹ̀ sàrà fún ni ẹsẹ̀ kankan fún ni wà á sára àwọn nìyẹn. wà kú láṣẹ ní aṣọ ìrìnà òbí ìbáni mọ́bí. nítorí tí kú bá ti dé ẹ̀dá kẹsẹ̀ sùn ní ìsìnkú èmi tẹ́lẹ̀ àzárò ti ẹ̀dùn tó pọ̀ tí kú bá ti dé ìyẹn ti dọ̀lẹ́ ikú wá dé àwọn àdọ̀lẹ́ àwọn ajáfà ọgbà tí ọkú ọlọ́gbà ti dọ̀lẹ́ wọn ò ní lójú àṣejọba lè mọ̀ wọn ò ní lójú àṣegangan mọ́ ànábì wa sọ yí pé ìsìnàwó tó àbẹ̀lẹ̀ àìlíjà fari ànábì ní jáfàrí tó kú yìí ẹ máa ṣe ń jẹrọ fáwọn ará ilé rẹ o. ní àsọ́ọ̀bà ọmọ yẹ̀wò mú ànábì ní pé àsọ́ọ̀bà ọmọ yẹ̀wò mú ànábì ní tó ti bá wọn ti báyà tó tó yẹ gẹ́ ó ti bá wọn kò ní jáwọ́ lórí ìdáná ẹ bá ṣe ń jẹ lọ síbẹ̀ fún wa kó máa fáwọn àlejò wa lórí ẹ kó sì máa jẹ́ ìdáhùn fún aláwọ̀ ẹ̀rọ àbọ̀. Gbogbo àwọn bàbá pátá Mudidi Atarabi Atẹnubi Àbáwọ̀ àpọ́nlé ànábì Iná àtẹ̀yìnà Ọ̀fáwà bàbá Akéwùgbàgójì Rọ̀yísù Ìtìhàd gbogbo ẹ̀yìn tẹ́ ṣe ìsìtò bàbá ọmọdé rẹ̀ sí iná àtẹ̀yìnà Alfilani ọlọ́pọ̀kọ́rọ̀ dáadáa iná àtẹ̀yìnà gómìnà wa lẹ́kọ̀ọ́ gómìnà wa lọ́yọ̀ọ́ bàbá wa àgbà pírẹ́sidẹ̀ntì wa ti lọ́wọ́ ọlọ́pàá
àbíṣẹ́ sọ gbogbo wa. àbíṣẹ́ sọ gbogbo wa. àtàná àbídọ ayé àwọn àbí ìjà bàtí. àmín. àmín. àlùfáà wa sí Abdullahi. àbáṣe Abdullahi. ọlọ́ọ̀lọ́mẹ́bẹ́. سبحان ربك رب العزة عما يصفون Naam, akíwàwà mufti di. Ẹjẹ́ pẹ̀lú ọlọ́run. Bàbá wa ìmọ̀mọ̀ ọ̀gbà fúnlẹ̀ Ìbàdàn ní àdìmọ́ Ọ̀yọ́ State. Àwọn máa ṣàdúrà fún ọlá ẹ̀. Alájà kò sí Nàìjíríà ní ìlú. Bàbá wa Sheikh Abdulgani Alóbíàfí akọ́dọ̀mọ́ kékeré àwọn náà ní olùgbàlejò lọ́sàjà ní abẹ́ ọlọ́run wọ́n kí gbogbo jàmá president wa of the nation Tinubu